Ẹ káàárọ̀ o. Mo kí wa káàbọ̀ sínú ọ̀sẹ̀ àti oṣù tuntun. Lónìí ọjọ́ ajé àkọ́kọ́ nínú oṣù kẹjọ ọdún yìí, mo gbà á ládùúrà wípé ayé ò ní gbàrà wa dá, a ò ní ṣiṣẹ́ fọ́mọ ẹlòmíràn jẹ, ọwọ́ wa tó ṣẹ́gun sí ni yóò jẹ́ nígbà tó bá jiná. Ajé á wá fi lé mi àti yín, a fi ṣe ibùgbé, a ó jèrè ọkọ, a ó jèrè aya, a sì jèrè ọmọ wa láṣẹ Èdùmàrè. Àánú Ọlọ́run àti ààbò rẹ̀ kò ní fi wá sílẹ̀, àṣẹ. Ká ní ọ̀sẹ̀ rere àti oṣù àlàáfíà. Wàyí o, ẹ má ṣe jẹ́ ká jẹ́ abáramóore jẹ nínú ipòkípò tí a bá wà. Ẹ máa dúpẹ́, ẹ ṣé. Ẹ dákun, ẹ bá mi fi fídíò yìí ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín. Ẹ fi ìfẹ́ wọ̀n sí kí ẹ sì jẹ́ kí a mọ èròǹgbà yín lórí rẹ̀. Títí dọjọ́ mìíràn tá a tún máa pàdé. Mo rí yín ná. Ó dìgbà.